gbà ṣẹ́rí ó di adání ṣé ìjọba lè gbàrú ẹ̀ nǹkan tó fi lọ mí yẹ kò lè gbà bẹ́ẹ̀ ni kò lè gbà wá sọ̀dẹ̀ ẹ̀ bàbá ẹ̀rí kan tó fi lọ mí tó fi ń wé mi fún mi ni bàbá kọ́sọ́mà pè mí láti wọ́n dẹ̀ lóun ní 200 pieces àyín náà dẹ̀ mọ̀ bí àyín ṣe wọ́n tó nínú ọgbà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí torópọ̀ tí wàá wà fortunate láti ní díẹ̀ lórí gbá ó wá lọ double cross customer mi. pé kọ́lọ́ bá ń pè wá òun náà ti sọ. olówí dákàkà láwọn ò wá o. ó ní kíni. ọ̀gá mo dé ṣọ́ọ̀bù wọn fara ya tán bínú tára ni o kó làwọn ò fẹ́ gbọ́ tí mo fẹ́ wí. bóyá burúkú rẹ kó mi. irú yín náà rẹ tó pè kọ́ sọ pé òun wá. ọ̀pọ̀ yín lónìí. ọ̀pọ̀ mi lónìí bínú ni o. àtọ́ ti gbóhùn yín kò kó tó àbí. ọ̀pọ̀ yín lónìí. mi náà ṣerú ẹ. èmi náà gbé ìmúdíkà ibi tí ní bẹ̀rù kọ̀ mí lẹ́nu ẹni jí mi. ọlọ́mọ gbàjẹ́ lẹ́nu yín. irú wọn ni Múlíkà fẹ́fẹ́ kò ní dáa fún ọ Múlíkà kò lè fi ọ Múlíkà kò fẹ́ àlè. sẹ́ẹ̀sì èrè. kò fẹ́ àlè. ẹ wo ẹ má tó gbẹjọ́ ọ̀gá mi ìlú ayé yín bá mo bẹ́ẹ̀ sí èrè. Yọ̀rẹ̀ nínú ọmọ ìyá ṣúgà ṣòlì bí ṣọlẹ̀ sí látọwọ́ ìjọba ó wà. It's just Jinx the Beats Magician. Kìràkìtà dọ́là orúkọ burúkú ló sàn ló ìjà dọ́là ẹ̀ka ìsìn jẹjẹ o ẹ̀sán gbẹjà o. Kìràkìtà dọ́là orúkọ burúkú ló sàn ló ìjà dọ́là ẹ̀ka ìsìn gbẹjà ẹ̀sán jẹjẹ o. Yé orúkọ owó. iṣẹ́ yìí ọ̀pọ̀ nígbà máa ń ṣe ọmọ abalẹ̀ la bí yóò jọ fún olóòtú lẹ́bi jẹ́ tí bàbá ọba rí mọ bẹ́ẹ̀ tó lọ pé jíjẹ́ wa ta lé ọ̀rẹ́ kò jọba nínú ọjà yìí ọba wà ní. ara tẹ̀lé. àwọn bí jẹ́ wọ̀ ní. ọ̀ ní mọ́tò mi. ọ̀gá mi yà ta ó nínú ọ̀gbọ̀n àdá mo ti ká ó kọ̀ọ̀kan ta ó. ṣé tó máa ń lọ lè gbà. ẹ bá ti tẹ́lẹ̀ ti tẹ̀ la tí mi rẹ̀ la fọ́. náà ìtọ́jú ọ̀tàn wọn. mo kí lọ ṣe sí kinní nísì. àfi mo ṣe sí báwo. tẹ́ bá lò lánàá. òun náà lánàá lánàá nígbà tí kejì bàjẹ́ fún kejì bàjẹ́ lánàá tàbí ó yá ìsìn eléyìí tó ẹ mọ́ bẹ̀rù rẹ̀ lónìí nìyẹn. ìtẹ́ ti bàjẹ́ lánàá. ẹ̀rẹ̀ tọ̀hún tó bàjẹ́ ṣe é mọ̀ pé ẹ̀rọ ńlá ti bàjẹ́ ni ekele náà tó mánéjì síra wọn. kọlù alájì lọ wọlé yìí o. ẹ̀lọ́ alájì. ẹ̀lọ́ iṣẹ́ náà là ń ṣe lọ́wọ́ ilé ni ẹ́ńjìnì wa ló fún ní 41 náírà náà ní ẹ fún wa nísìn. alájì ẹ mọ̀ pé mi fi sẹ́yìn ṣeré bẹ́ẹ̀ ti ní ká mọ̀ lálàárọ̀ tẹ́ ti sẹ́ńdì owó sákàtì mi àti bẹ̀rẹ̀ ẹ́ńjìnì ló fún wa pírọ́blẹ́mù. alájì báwo lẹ ti wá sọ̀rọ̀ yìí nísìn. kí n sẹ́ńdì owó sí ibò èmi ò lè sẹ́ńdì. alájì yìí mà ti ń bínú ó là kọjá fún tó lẹ́yìn náà ti ṣeré tó nǹkan bàjẹ́ lánàá ò sọ fún mi ẹ́ńjìnì méjìlá ni. ọ̀gá ogun ti ń jà yìí ogun bó wọ́n ti ń ṣe yín ẹ̀rọ tànà bàjẹ́ ẹ̀ sì tún ṣe òun náà tún bàjẹ́ ọjọ́ máa lajú lára jí tún pé ìpín ká tún máa ṣe kíni ká tún máa lajú mọ́ káwọn bá gbowó àwọn sí nǹkan tí ń sàṣì bá. wọ́n ti sàṣì mi. ogun ti ń jà yín o. àbí sàkà ti ń lé ní bí mi tó ní olóògùn. tó ẹ̀yin ò lẹ́mìí ogun tẹ́lẹ̀ èmi káàdì gbogbo bẹ̀rẹ̀ àyàbù ni. àyàbù owó ti báyọ̀ lọ́wọ́ mi àwọn ọmọ òsì bẹ́ẹ̀ náà ń jẹ́ ọ̀gá ẹ yà sá ẹ bá lọ wàhálà ti ṣe lọ wàhálà ti ṣe lọ báyìí yàrá ní sọ̀rọ̀ àwọn ìjọba nínú ìfọ̀ báyìí kò ní sẹ́kẹ̀ fún ṣe látàárọ̀ ó ti fi mẹkáníìkì méje tó ṣe ẹ̀rọ lórí òṣìṣẹ́ wọ́n ń gbẹ wọn lè báyìí àkọ́bí ṣe lọ báyìí ẹ́ńjìnì ìjọba. àní gbogbo sábúlà ní mi làwọn ní kò ṣiṣẹ́ mọ́ ẹ jáde lọ àbíkílẹ̀ mi náà wí gbèsè. alábàá ló làṣẹ àṣẹ làṣẹ Èdùmàrè alágẹmọ òtẹrẹ kan rí ọmọ òsáfẹ ìwọ ló dábàá fún òsà Ọlọ́run o àbá tó bá ti dá ń lo òsà òkè gbà o odó nìkan ni kì í létí tiẹ̀ gbọ́ràn
ṣùgbọ́n tá a bá fẹ́ wọn létí agbó wíwí ń dá wìrì lágbẹ̀dẹ ọ̀pọ̀ ọ̀rọ̀ tẹnu bàtà rọ̀ bí òjò bí igi bá dá lóko kó máa para lé bájà bá jì kó máa pèrò ọ̀nà ìjọba irinṣẹ́ rẹ kó máa wúlò fún ọmọ àjálù àrẹ́lù kó máa bákọ̀ àti irinṣẹ́ rẹ kó má ṣe rojú ráyè tèmi mọ́ kó má ṣe rojú ráyè sáyè rẹ o bẹ́ẹ̀ ni mo wí bí tó bá balẹ̀ tún para ṣẹ́nu mọ́. ìjọba òun fọwọ́ pa ìdá èmi ṣàká lójú ojú rẹ̀ ọ̀gá mo sọ̀rọ̀ kò jẹ́ dá yín lára. Ìjọba ti gbàgbé fún wọn kí orí ọ̀gá ọmú ni. Ìjọba ti gbàgbé. Ó ti gbàgbé pé kí ni ọ̀gá. Ọ̀gá mi o. Ọ̀gá sábúlà òṣìṣẹ́ iṣẹ́ ò lọ déédéé. Ìdàgbò òṣìṣẹ́ ẹja ń lọ bẹ́ẹ̀ wọn ló wẹ̀ ẹ̀jẹ̀ ló la ta ọ̀ mo náà ti dọ́kẹ̀ ẹ̀ lọ́wọ́ ẹsẹ̀ ti dọ́kẹ̀ déndé mélòó ẹ̀mẹ́ta. ayé déndé yìí ta pa wo mo pè lẹ́ẹ̀mejì onímọ̀ pè lẹ́ẹ̀mẹ́ta. déndé ayé àti yòrò bí pure water ti ń líǹkì lábẹ́ ọlọ́run fẹ́ ṣe fídọ́ọ̀mù kó lè ó simple nù ayé. ayé wà fún ẹ àmọ́ kí n sọ̀rọ̀. mo fẹ́ bẹ̀rẹ̀ pé jọ́ọ̀bù káwọn òbí mi wà. òbí rẹ mi òbí rẹ wà àmọ́ ní sùúrù sọmọ pé tọmọ yunifásitì bá ṣe ẹsàmù tó fẹ́ gírádùétì tí ó jáde tí ó lọ sáàfù lẹ bàbá rẹ sọmọ pé yọ ṣe ẹsàmù sọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni yọ ṣe ẹsàmù wèrè rẹ́rìn yọ ṣe ẹsàmù sọmọ wọn ẹdẹgbẹ wọn náà ṣe ẹsàmù kí lè mọ̀ pé bóyá ọ páàsì tí fi lè yọ̀ǹda rẹ pé fídọ̀mù ń tọ́ sí ọ. ọ̀gá ẹ̀sàmù ní gọ́ọ̀mù. tí wọn bá fẹ́ kọ́lé tí wọn fẹ́ kọ́lé wọn fẹ́ kọ́lé ní o irú pákó la máa ń lò fún. ọ̀gá ẹ̀sàmù ẹ máa fẹ́ kọ́lé a máa ń lo táwọn òbí láti kọ́lé. déndé ọgbà pàtẹ́wọ́ fúnra rẹ̀ ọgbà èrí rẹ̀ pé gan sẹ́rí lọ burú mo náà pàtẹ́wọ́ ìtàn mi lọ ń gbá. Ìbílẹ̀ tún wà, mo ti wò yín káàkiri ìjà rẹ̀ tó fi ṣọ́ọ̀bù nílẹ̀ mọ́dé mo fẹ́ wá gbé. mo ní kánkánko. Èmi nu. nǹkan kò ní iṣẹ́ mi rẹ o. Àmín. àbọ̀ ọ̀gbọ̀nsẹ̀ ó sì mi tó ṣe bá tó bá wà yìí náà dá. Òpònú kèé yé sẹ́, kí ló tún ṣe dìde yìí tó kúnlẹ̀? tó ya wèrè. Àná ọ̀lẹ́kọ̀ọ́ níwájú ọ̀gá. iṣẹ́ sàmù lọ́wọ́ ni o. Nígbà pẹ́ ti dálẹ̀ iṣẹ́ sàmù lọ́wọ́ o. Ẹjẹ́ àná bá yín gbọ́. tí àwọn bá fẹ́ kàn sílì tọkàn lè gbẹ́nu burúkú sọ̀rọ̀ ẹnu rẹ̀ ní bùtù kà sí mi yìí tí àwọn bá fẹ́ kàn sílì lọ́mọ ìpọ̀ ti fẹ́ kàn ọ́ lọ àbẹ̀ stọ́ọ̀sì àwọn fẹ́ kàn sílì èríṣẹ́ rírò òun lọ́ fọwọ́ kọ́ máa lọ ìwọ máa gbọ́ ọmọ nìkan o. mo lọ bí kankan o ní ọmọ lọ ni o sórí tó bá tún fọwọ́ ta mi tí máa gbọ́ ní eré tí máa gbọ́ láyà wà á lọ bá lẹ́ńbẹ̀ yẹn máa gbọ́ o ọ̀dà tí àwọn bá fẹ́ kàn sílì tó fẹ́ kàn sílì wo bí wèrè tó fẹ́ kàn sílì irú gíwó ni a máa fi mú àbẹ́sítọ̀ dúró. fọ́sìsì ni ọ. Nǹkan ṣe. sọ ya wèrè. ọgbà o mo ní ká ọgbà o pàtẹ́wọ́ fúnra rẹ o. Ẹ kú oríire ilé olówó. ayé ẹ ta pa àwù déndé orúkọ rẹ ni irú o déndé ayé ti di ọ kan fura ni o ọ̀njẹ́ déndé inú rẹ̀ ń dùn wọ́n ti di ọ pa. mo ní àbẹ̀ kan lẹ́lẹ́kan igi rédèrèdè ní wèrè rẹ̀ dákọ̀ fún mi o ó sì lóun fẹ́ ṣe fídọ́ọ̀mù. táwọn ọdún ni ó dákọ̀ tí àbẹ̀ kan lé sórí nǹkan tó dá mi lójú ni pé wàá lo 40 years nínú sọ́mẹ̀lì. Àlérí yàn dán tàwa pé òun àti ọkọ̀ kó fojú sí. gbọ́ jáwé múlíká ọ̀gá ló fún ọ níbà o. Ẹ wá agbọ́dọ̀ sí inú ọjà rẹ o, ṣé mo rú pápá kọ́kọ́. ọ̀gá ẹ sọ fún mi pé bá ti mọ́tò fídọ́ọ̀mù kò gbọ́dọ̀ wá náà gbà yìí. èmi ó mú fídọ́ọ̀mù fún wèrè.
àlọ́ lò 40 years kó tó yọ̀ǹda rẹ̀ lágbà 40 years yẹn rí ìrọ̀mà. alẹ́ ìgbàgbé rẹ̀ sínú ọjà kọ́wùlẹ̀ wọn máa ń ru pákó. sọ́gbọ́n ọ̀gá bẹ́ẹ̀ mi mọ́ wà gbòtò. àgbo ní ń ta o gbogbo pákó tí wọ́n ń tà ní ọjà ìkòsí etí ọmọ nípa ẹ̀ nígbà tó yẹ pé máa ń rí bí wọ́n ti ń tà. yọ ọmọ ọ̀gá nígbà ìkọ́tọ̀ ní tọ́wọ́ rẹ̀. Assalamu alaikum. Assalamu alaikum. Ẹ̀yin làwọn bàbá yín wá. Bẹ́ẹ̀ ni jáde wọ́n bísí àbísí ní ẹ bá ti délé ẹ bá mi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá. Ẹ̀yin náà sáré pé wọ́n mú lọ́lọ́ nísìnyí. Gbogbo àwọn ìjìnlẹ̀ ló ti ṣiṣẹ́ o. bóòsì ní kejì yẹn náà sóun Òun náà ti ṣiṣẹ́ àdúpẹ́ fọwọ́. Ẹ wá bá ń kó owó ìfún bàbá. Ẹni mo mọ̀ lóore pé mo dúpẹ́ púpọ̀ o. Ẹ lákùn. Ẹ̀yin náà fi eléyìí wọkọ̀ wá. Ẹ̀rọ ẹ máa ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Ọlọ́tún máa tẹ̀wá síwájú lágbára náà ẹ̀rá. Ẹ bá ń kí àfa. Àmọ́ gbogbo orílẹ̀-ẹjọ́ o, ṣèbó orílẹ̀-ẹjọ́ o, orílẹ̀-ẹjọ́ o, torí ìjà dọ́là o, ìjà dọ́là o, torí ìjà dọ́là o, ìjà dọ́là o. Ṣèbó rí ẹni ló mẹ́ni tó máa la, orí ló mọ̀ lọ́rọ̀ bó dọ́là o, yẹ́yẹ́. Ìjọba oko wa ló lè sọ sí ìrètí o ló náà fi kọ́gbọ́n o yẹ̀yẹ́. Pé ìràkìtà dọ́là orúkọ burúkú ló sọ ní ìjà dọ́là. Ẹ̀ka ìsìnjẹ́jẹ́ o ẹ̀sán gbẹ́jẹ́ o. Kìràkìtà dọ́là orúkọ burúkú ló sọ ní ìjà dọ́là.